Orúkọ mi ni Temidayo Akunbi. Mo wá láti ìlú Ọ̀ṣun State ní orílẹ̀-èdè Nàìjíríà. Mo sì ń kọ́ Applied Communication Studies ní SIUE níbí. Nígbà tí mo kọ́kọ́ dé SIUE, nǹkan tí ó wọ́ mi lójú níbẹ̀ ni bí ó ṣe rí. Ó rẹwà gan nítorí pé ó máa rí oríṣiríṣi àdòdó àti àwọn igi tó jẹ́ pé inú igbó nìkan ló ti lè rí wọn, ṣùgbọ́n wọ́n fi rẹwà, ó rẹwà sí gbogbo iléèwé náà. Èèyàn sì lè rí bí iléèwé náà ṣe bó ṣe rẹwà tó níbẹ̀. So nǹkan tí ó jẹ́ kí n fẹ́ràn SIUE nìyẹn nígbà tí mo kọ́kọ́ dé, bí nǹkan tí ó jẹ́ kí ojú mi kí ó lọ sí ara SIUE nìyẹn. So nǹkan tí mo fẹ́ràn nípa SIUE ni bí wọ́n ṣe ń kọ́ ẹ̀kọ́ ní ibí yìí, pàápàá oríṣiríṣi nǹkan tí wọ́n fi ń kọ́ ẹ̀kọ́, bíi blackboard tàbí bíi ẹ̀rọ ayélujára. Níbikíbi tí o bá wà ní SIUE ni o ti lè jókòó kí o ṣe nǹkan tí o fẹ́ ṣe. O lè lo ẹ̀rọ ayélujára, o sì lè jókòó sí ibi tí ó bá wù ọ́. Mo sọ ní àkọ́kọ́ pé ibẹ̀ dàbí bí ìgbà tó jẹ́ pé o máa rí àwọn igi tí wọ́n ṣe ìdẹ, tí o lè jókòó sí abẹ́ wọn láti ṣe oríṣiríṣi nǹkan tí o bá fẹ́ ṣe. So àwọn nǹkan báyìí ni ó jẹ́ kí n fẹ́ràn nǹkan ẹyọkan tí ó jẹ́ kí n fẹ́ràn SIUE. O lè lo ẹ̀rọ ayélujára ní ibi tí o bá ti fẹ́ lò. O sì lè lo blackboard, yìí ni nǹkan tí wọ́n ń lò ní SIUE láti jẹ́ kí o mọ àbí bóyá ò ń gba ọ̀dọ́ ni àbí ò ń ṣe dáadáa. O máa rí máàkì rẹ lórí blackboard yìí ní gbogbo ìgbà. So nǹkan méjì ni ó jẹ́ kí ní nǹkan ńlá tí ó jẹ́ kí n fẹ́ràn SIUE. Okay, so mo máa sọ fún àwọn tí ó bá fẹ́ wá kọ̀wé ní ilẹ̀ Amẹ́ríkà pé SIUE jẹ́ iléèwé tí ó dára. Wọ́n ní oríṣiríṣi akẹ́kọ̀ọ́ láti oríṣiríṣi orílẹ̀-èdè. O lè fẹ́ wá bí kí o máa rò pé èmi nìkan ni mò ń bọ̀ láti orílẹ̀-èdè mi, kò rí bẹ́ẹ̀. Bí 50 orílẹ̀-èdè ni a ti rí àwọn akẹ́kọ̀ọ́ tí ó wá láti ibẹ̀ sí SIUE níbí. So o kò lè sọ pé èmi nìkan ni mo fẹ́ wá láti Nàìjíríà, àbí èmi nìkan ni mo fẹ́ wá láti Ghana, tí mo fẹ́ wá kọ́ ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Amẹ́ríkà, pàápàá tí mo fẹ́ wá sí SIUE. So nítorí ìdí èyí, mo lè fọwọ́ sọ̀yà nípa SIUE pé ẹ lè wá kẹ́kọ̀ọ́ níbẹ̀. Nǹkan tí ẹ bá sì kọ́ ni yóò yé yín dáadáa, ẹ sì ní àwọn ọ̀rẹ́ láti oríṣiríṣi orílẹ̀-èdè. So nǹkan tí màá sọ nìyẹn.